sele a ko lojo ibi ni o happy birthday eni e a se ku po o isi ode isi ode congrats eni e a se ku po o isi ode a ko lojo ibi ni o happy birthday long life and prosperity so e ba o ati o celebrant iwo lo ni dunu eni o congrats emi e a se ku po o isi ode a ko lojo ibi ati e o we can see what you share for to show sile mu you are looking nice olojo ibi o wa pa isi ode aki e o happy birthday emi e a se ku po o how old are you ile ni olojo ibi you are plus one ole lodun ko le ni o isi ode ako lojo ibi emi happy birthday emi e a se ku po o your faith for life lọkọ ni ọjọ ibi yẹn fun ọpọ ṣe track orí polo ìyún odun kan isiode akọlọjọ bi aki aki ẹni ẹ a ṣe kú po o ọlọjọ ibi ìjọpọ ẹrẹdà o àbí mo jojo o mo jojo kẹ má jẹ kí n gbọ o majẹ ko le majẹ ko le ni melo melo olojo ibi jo ijo ọpẹ ni o le ko mọlẹ olojo ibi jo sanu so si jo si wa sẹyin.